Jímọ̀ Adétọ́lá Olúwafẹ́mi ní sọ́jọ́ ìbí lónìí o. Jímọ̀ Adétọ́lá o wà pẹ́ láyé. Àádọ́ta ló pé o. Jímọ̀ Adétọ́lá okú ọdún ogún àṣeyẹ kẹ́mi rẹ̀ ó ṣe púpọ̀ wọdún nílé ayé. Ọdọọdún làárọ̀ rògbò ọdọọdún làárọ̀ hùsà. Ọdún wálé èdè ká máa ṣeré ọmọbì lórí àtẹ okú ọdún. Aya rẹ̀ ló rán mi wá o. Jímọ̀ Adéṣọlá Olúwabùnmi aya nínú ilé rẹ̀ lónìí wá mọ̀ kádé orí tòun tí ń sọjọ́bí lónìí. Ó kọrin sí mi létí ó ń wí pé o. Adé orí mi o, ìfẹ́ ayé mi o, bàbá àwọn ọmọ mi kò pẹ́ láyé o. Èyí ò ní já ṣe mọ́ o, wá ṣe púpọ̀ ọdún láyé. Ẹ bá mi kí o Adétọ́lá. Adétọ́lá ẹ bá mi kí o Adétọ́lá. Adétọ́lá ẹ bá mi kí o Adétọ́lá. Adétọ́lá. Adétọ́lá ń sọjọ́ ìbí o. Ó ń sọjọ́ ìbí o. Ó ń sọjọ́ ìbí o. Ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ láyé wá pẹ́ láyé. Ọkọ Olúwabùnmi wá pẹ́ láyé. Wá pẹ́ láyé o. Onímọ̀ nira láyé wá jèrè ọmọ. Happy birthday to you o. Long life and prosperity wá pẹ́ láyé. Long life and prosperity wá ṣàmọ́dún. Wá pẹ́ láyé kọ́dún yàbò fún wọn. A ṣe ìṣàmọ́dún ọdún rẹ̀. Olúwabùnmi ló wí pé ọkọ mi lẹ́rí yẹn o. Adé orí mi nìyẹn o. Ọkọ mi adé orí mi. Ìfẹ́ ayé mi adé mi kò ní ṣíbọ̀ o. Ọkọ mi. Ǹlẹ́ ọmọ olówó dúró. Ǹlẹ́ ọmọ olówó dúró máa jí fẹ́ pèsè rẹ̀. Ọmọ sọ̀pẹ́ níkàlẹ̀. Ọmọ onílé orí òkè tó wà fòpin ẹyẹ. Ọmọ sàlẹ̀ jẹjẹ bí ẹni òróbìnrin rí o. Bí ogún bí ọgbọ̀n ayá bẹ nínú ilé yín. Ọmọ tí ń pẹ́ sí lọ́sàn-án tí ń pọ́n mọ ènìyàn lóru. Ọmọ àdúgbò ń bẹ̀rù ara alẹ́ kò mọ yẹ ni. Ọmọ kíbo ọmọ ògún lórí. Ọmọ olúgbó má yà sósì. Tó bá yà sósì kíbo àgbè. Mọ mi yọ Adétọ́lá o. Ọmọ Múdàsírù mò ń ké sí o. Adétọ́lá mọ̀ gbọ́dún dùn ẹnu mi. Mo dé sí Ọlọ́run ká àti láyà rẹ̀ ló rán mi wá bí. Bàbá ẹni Ọlábọ́ládé o. Bàbá ẹnà Ayọ̀mídé o. Bàbá Esther Olúwakórédé. Bàbá Olúwaṣèyí Emmanuel. Ọkọ Adéṣọlá Olúwabùnmi. Lágbára Ọlọ́run ọba wa tẹ̀lé ìpẹ́ nínú owó nínú ọlá tó ń ta ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Adétọ́lá ọmọ ìbí pọ̀ o. Ọjọ́ lọ́jọ́ tíyà rẹ̀ filé ayé rẹ̀ lọ. Ọ̀run gbàlejò ẹni re, ayé pàdánù ẹni re. Kábíàmọ́ kọ́láwọn bàbá wa fọ̀run kábíàmọ́ tó lọ. Ìbí pọ̀ ọmọ àkúrẹ́ ọmọ lóye mẹ́kún. Tùhún rẹ̀ o, àwọn ọmọ rẹ̀ ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀, gbogbo ẹbí ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀. Adétọ́lá ọmọ bí pọ̀ o. Onífọ̀dún ìṣàṣemọ́ lágbára Ọlọ́run ọba wa tẹ̀lé ìpẹ́ ńlẹ́ o. Nílé ìyá rẹ̀ ńlẹ́ ọmọ àkúrẹ́ ọmọ olóyè mẹ́kùn. Nílé bàbá rẹ̀ ńlẹ́ ọmọ Ìjẹ̀bú Gbó. Ó yá jẹ́ mọ́ kí ọkọ rẹ̀ ọmọ òwú àyà ló rán mi wá bí. Ìjẹ̀bú ńlẹ́ ọmọ èrè ní ìwà ọmọ bàtà ọmọ abúlé ṣòwò. Ìjẹ̀bú ńlẹ́ o. Ọmọ èrè ní ìwà o. Ẹ̀yin lọ́mọ onílé kan gògòrògògòrògògòrò. Èyí dájọ́ òjì wò ti fìlà rẹ̀ ṣí bọ́. Bóhùn Jẹ̀bú àwùní rẹ̀ ní wíní. Bóhùn Jẹ̀bú àwùní rẹ̀ ní wíní. Bóhùn Jẹ̀bú abẹ́ni rẹ̀ tó kù sọ́dún alágẹ̀mọ́. Ọmọ adúrú má dé o. Ọmọ adúrú má dé ọmọ adúrú mọ́sù pẹ̀dí iye jẹ́ ńlẹ́ o. Ọmọ ọmọláyé má máa roko. Mo roko táyé má ti fò lọ. Ọmọ mo ní súnlé mi ò bá lọ ọbẹ̀. Ọbẹ̀ tó wà lé òmọlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ onígbò màmá dé o. Ọmọ onígbò màmá o. Ọmọ onígbò kan àjòjì gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹ̀bọ̀ra ọ̀dá mi lójú ẹ̀bọ̀ra bọ́ lásán lé ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà.
Iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú méjì jíjẹ méjì ta ìjẹ. Olórí sàkọ́ tí wọ́n fi méjì bọ́lé àwọn bàbá tó bí ọlọ́mọ òlé ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà. Mo ṣẹ̀wẹ̀ so nílé Ìjẹ̀bú. Ìjẹ̀bú ńlẹ́ o. Ọmọ báńtà ọmọ abúlé ìṣòwò. Ọmọ Húsẹ ní ọ̀yọ̀yọ̀yọ̀. Ọ̀yọ̀yọ̀ máyọ̀ ọmọ Húsẹ ní òkúkú lè panilẹ̀ o. Ọmọ sàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin rí o. Bí ogún bí ọgbọ̀n aya ń bẹ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Adìyẹ fàlókun arórókun aróòrò adìyẹ. Ọmọ ẹlẹ́dìyẹ ò gbogbo wákàtí fẹ̀yẹ̀ rẹ́ bí àwọn kẹ́hìngbẹ́ òlé ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà. Èmi ṣẹ̀wẹ̀ so nílé Ìjẹ̀bú. Nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ní ilé. Adékọ́lá àádọ́ta ló pélé ayé. Àádọ́ta nílé ayé kì máa ṣe kéré mi rárá. Mọ́ dúpẹ́ lọ́wọ́ ìyá péré, mọ́ dúpẹ́ lọ́wọ́ ìyá pèsè ọ̀la. Lágbára Ọlọ́run ọba wa ṣe púpọ̀ ọdún lé ayé. Ó sọdún ọdún yóò wá ṣe 100. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé. Ọlọ́jọ́ ìbí àwa ń bá ọ dúpẹ́ o. Ọlọ́jọ́ ìbí èmi ń bá ọ dúpẹ́. Torí ọjọ́ ìbí rẹ̀ kò dọ́jọ́ ìbí mọ́ lọ́wọ́ o. Ọlọ́jọ́ ìbí àwa ń bá ọ dúpẹ́ o. Ǹjẹ́ tá bá níta ní kọrin wí sí ọ̀lẹ́sí látẹ̀ẹ̀kan. Ọba Kẹ́mi Akéwìlé èmi ń jẹ́mi lọ́mọ sẹ́yìn oró ọmọ bẹ́ẹ̀ dí wọn kọ́ èmi ní ikú lódò. Èmi ní ikú lódò ọmọ tó kú jẹ́ èmi ní ikú lódò ọmọ tá a láyé sọ̀rọ̀. Nínú ilé àwọn bàbá tó bí mi lọ́mọ Ọba Kẹ́mi Akéwì mo ti sẹ́ wọ́n rán mi. Má ṣe gbàgbé pé Adéṣọlá Olúwabùnmi aya rẹ̀ lónìí wá mọ̀ kí Olúwafẹ́mi Adétọ́lá dé orí tòun. Ó lọ́kọ mi ní dúnú mi ní ẹnì kejì mi ní. Ó ní mo ti mọ́júrò òkú mo ti mọ́júrò sà o. Ó ní mo mọ́júrò sà. Èmi ò mọ̀mọ́ rẹ̀ níbi adé orí mi ti ń sọjọ́ bí lónìí. Ó lọ́kọ mi ìfẹ́ rẹ̀ tutù lọ́kàn